oníkálukú tó jẹ́ abiyamọ gidi tó sì jẹ́ wípé ẹ̀jẹ̀ èèyàn, ẹ̀jẹ̀ pupa ló ń lọ tó ń bọ̀ nínú àgọ́ ara rẹ̀, nínú rẹ̀ ò dùn torí bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń ṣọṣẹ́ ní ilẹ̀ Yorùbá, wọ́n ń ṣọṣẹ́ káàkiri, pàápàá jùlọ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire tí wọ́n kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n kó wọn lọ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́. Èyí ló sì fà á torí pé wọ́n ti ń pẹ́ níbẹ̀, ó yẹ kí ìjọba kí wọ́n ti bá wa wá nǹkan ṣe sí, ṣùgbọ́n wọn tí bọ́ nínú ìgbèkùn tí wọ́n wà. Èyí ló fà á tó jẹ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ abiyamọ wọ́n ronú pé kí la lè ṣe, ọ̀nà wo làwa náà lè gbà, ọ̀nà wo la lè tọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba náà tó bá ń gbìyànjú agbára tiwọn lẹ́gbẹ̀ẹ́ kan, kí làwa náà lè ṣe tí àwa náà tí a fi ní àwọn ìjọba lọ́wọ́. Òun wá ní ìyá wa tó jẹ́ ọ̀kan lára àwọn ojúlówó Yorùbá tó jẹ́ pé ìjìnlẹ̀ Yorùbá ni wọ́n wá ronú lọ, wọ́n wá ronú bọ̀, wọ́n wá wòye pé kí ni a lè ṣe nínú ọgbọ́n tiwọn àti nínú ìmọ̀ àti nínú òye tiwọn. Òun ni wọ́n wá ṣe rò wípé kí àwọn tí wọ́n bá jẹ́ olórìṣà, àwọn tí wọ́n jẹ́ tó jẹ́ wípé bóyá ẹgbẹ́ ni wọ́n nílé, tó jẹ́ wípé babaláwo ni wọ́n, tó jẹ́ wípé oníṣègùn ni wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bóyá òrìṣà kórìṣà tàbí irúnmọlẹ̀ kí irúnmọlẹ̀ tí oníkálukú tí ó lè máa bọ. Wọ́n ní pé kí kálukú lọ sídìí òrìṣà yìí, kí ó tu òrìṣà yìí, kí ká tù wọ́n lójú, kí á wúre lórí bí àwọn ọmọ wa, àwọn ẹbí wa, àwọn ará wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa àti àwọn àbúrò wa àti àwọn bàbá wa bí wọ́n ṣe gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí láyọ̀ àti àlàáfíà. Pàápàá jùlọ kórì tó jẹ́ òrìṣà ìwé, kí á bọ kórì, kí á wúre nídìí kórì, kí àwọn irúnmọlẹ̀ yìí kí wọ́n gbọ́ wa, kí wọ́n sì bá wa pa àwọn èèyàn wa yìí, kí wọ́n bá wa pa wọ́n mọ́, kí wọ́n sì darí wọn padà wá sí ọ̀dọ̀ wa láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká gbọ́ ohùn wọn, ká gbọ́ láti ọ̀dọ̀ wọn tààrà kí á gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ dákun ọ̀rọ̀ mi ẹ̀pẹ́ mọ́kọ̀ mi o, èmi náà mo wá bí àbá ni o. Ìyá wa tún ráyọ̀, àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Bàbá lórìṣà, gbogbo àwọn oníṣẹ̀ṣe àjàjà wa tá a bá ní òrìṣà kórè nílé tó ṣe òrìṣà ọmọdé tá a bá ní nílé, ẹ dákun ẹ dábọ̀. Mo wò ó pé bóyá ká tún dá káwa náà ká tún mú obì méjì, ká tún mú lọ dí àwọn òòṣà wa, ìbáà jẹ́ Fáàlú nílé, kó ṣẹgbẹ́, kó ṣọ̀ṣun, gbogbo onímọ̀lẹ̀ tó bá ti nílé, kẹ́ ẹ jẹ́ ká bẹ̀ wọ́n, ká bọ wọ́n nípa àwọn ọmọ tí wọ́n ní wọ́n jí kó yìí, kí wọ́n ṣàánú wa. A kò ti mọ̀ pé lóòótọ́ ìjọba ló yẹ kó ràn wá lọ́wọ́, kí wọ́n bá wa kán bá sáré bí wọ́n ṣe máa tú àwọn ọmọ yìí sílẹ̀. Ṣùgbọ́n gbà tá a mọ̀ wípé àwọn ìjọba wọn ò tí ì rí nǹkan ṣe sí, mo rò pé wọ́n gba agbára táwa náà bá ní, káwa náà ṣèwúre níwájú àwọn olùmọ̀lẹ̀ wa pé kán ṣàánú, kábẹ kórè kó tó òrìṣà ìwé, kábẹ ẹgbẹ́ ọ̀gá ògùn, kábẹ ifá, kábẹ gbogbo àwọn ọmọdé tá a bá ti gbé, kábẹ ìlú, kí wọ́n ṣàánú, kán bá wa rọ àwọn ajínigbé ìlọ́kàn torí àgbà náà ti sọ pé wọ́n jí àwọn ọmọ yẹn gbé. Orí bákan òjò ń rọ̀, òun ń rọ̀. Àfẹni tí ò bá lọ́mọ. Àmọ́ irú òkú táwọn ọmọ yẹn wà, oríṣiríṣi kan ló lè máa ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Oríṣiríṣi kan ni irú òpó ìbànújẹ́ táwọn òbí wọn gan tó máa wà báyìí. Àbá tèmi ni ẹ dákun ẹ dábọ̀. Nínú ẹgbẹ́ kan tèmi wà gan, àti ṣe ìwúre, ṣùgbọ́n mo fọ́ pé individually tá a bá tún lè ṣe bẹ́ẹ̀ náà, pé kì bá dà, a nígbàgbọ́ náà àwọn ọmọlẹ̀ wa, a dẹ̀ nígbàgbọ́ wọn á gbọ́. Àbá mi ni ẹkọ ẹ mọ́bọ̀ kọ̀ mí o bí mo ṣe òun sí ni o, ẹ̀là ìwọ́rú, ẹ̀là ìwọ́yè, ẹ̀là ìwọ́ ṣíṣẹ́ o. Ogbó atọ́ asúre ìwòrìwò fún. Èyí ni àbá tí wọ́n mú wá. Ẹ̀yin wa kí ni ẹ rò nípa ẹ̀? Kí ni ẹ rò nípa ẹ̀? Torí àwọn irúnmọlẹ̀ yìí, àwọn náà ni alágbàwí wa, àwọn ni àwọn bàbá wa tí a lè ké pè, àbí bí ọmọ bá nílò nǹkan, tó bá nílò nǹkan, kí ló máa ṣe? Ó máa lọ bá bàbá, ó máa bá bàbá sọ̀rọ̀. Àwọn irúnmọlẹ̀ yìí, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ ní ọ̀nà tí wọ́n ń gbọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rí sí àbá yìí? Ṣé àbá yìí kí ni ẹ rí sí? Kí ni ẹ rí sí? Àbí ká fi gbogbo ẹ̀ sílẹ̀, ká fi dá ìjọba? Nǹkan tí ẹ bá rí wí sí, ẹ jẹ́ ká mọ̀ ní abala rí wí sí. Ẹ ṣeun, a dúpẹ́.